Kí wá ní àbùdá àwọn ọmọ omi lápapọ̀? Ẹni tó bá jẹ́ ọmọ omi, kí ni àwọn nǹkan tí ó máa rí gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí a fi mọ̀ pé èmi o, ọmọ omi ni mí? Àbùdá kálukú yàtọ̀ tọ̀. Àbùdá ọlọ́ṣun, ọwọ́ rẹ̀ yóò mọ́ tutù, ẹsẹ̀ rẹ̀ yóò mọ́ tutù, bẹ́ẹ̀ ni kò sì gbọdọ̀ ta oúnjẹ, kò sì gbọdọ̀ ta ẹ̀pà, yóò sì máa bára rẹ̀ yìí pé wọ́n sọ fún yín pé kó wá fáwọn lóúnjẹ. Ṣé wá rí àbùdá mọ́mì mi, Iyemọja ọ̀gbẹ́gbẹ̀já lónìí bú? Tó bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan láti inú odò báyìí, iwájú orí ni àìsàn orí ni ọmọ Iyemọja mọ́ sábà ní àìsàn orí, torí pé àṣẹ wọn tí wọ́n bá pàṣẹ yẹn láti inú odò báyìí tó bá ṣe gbọ̀n báyìí, iwájú àìsàn wájú orí nà torí orí ni orí lọmọ Iyemọja mọ́ ní láìsàn jù. Orí fífọ́, iwájú orí, àrùn orí, irun ń kan mí, ẹ̀yìn irun ń kan mí, ọmọ Iyemọja nìyẹn. Tó bá sì jẹ́ wípé àwọn odò míì náà rú bí Ọya nísìnyí, á máa rí pé omi ń ru gbogbo ìgbà tó máa rí pé bígbà tó ń gbómi kaná, omi yẹn ò ń gbómi kaná, omi yẹn wá ń dìde, ó dìpẹ́ǹdì lórí odò tó bá bí kálukú, ó ní àpẹẹrẹ tí kálukú ò mọ̀ rí. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.